Taye connect in fumble. Ogbeni gbagbe yen, Taye connect in fumble. O la tenu mo, o like Pasuma to wa now. Pasuma fun are. Un go ti bu asan yori, atobese ri ati ba yoju obo anko. Nibo ni, nigba wo. Nibadan, 98. Lo confirm ko to so fun yi. Nibadan 98. Obese ni ko lo so pe jojo to ba be wa so ayin de. Olorun mo hun so do. Iwoto, abura. Iwoto, abura. Abura ba se pe. Oh, my God, oro agbo ile fuji o ti doju e bayi o Taye currency lo nkilo fun paso pe to n ba tu gbo nkankan ohun a ba le oba je ohun a tu asiri paso e wo e je kin fi video yi le ki eyin na ki e ma gbadun e lo be se wa n wo e ma gbagbe e fi comment yin sisale ati wi pe e ba mi wo sale nibi ti won ko subscribe si ke ba mi subscribe si YouTube channel mi ofe ni subscription no ko se ni to ma jawo yin owo yin te fin te subscribe e nu fi gbe omo sin o loruko Jesu God bless you omo Yesu omo duto omo ba ni je o wo ko ni e bu Yesu ti fi di de sugo o ti ba so ko e si ko le lopo ko ye lo mi ba Yesu tan Apology ti mo se currency yo ni mini ke wa di yo ti me ta ide wa si u mai bi ta le mi wa ju asi o mai bi baba no pe un yo won da e currency fun pa un yo ye won ni ko si un gogo ala ja ide wa si u ni marojo lo se bayi lo se bayi mo de se be ba si Sugbon kini come any time. Won le ti mo apology. Se mo se paso. Yo te se paso ma. Eyin te raye Yesu. Omo se binu. Eyin te raye omo ku ba si tai. Eyin mi so so ku so la iwa. Eyin te fe pure lori internet e fe pawo. Oro ye aboro mi run. Iba mo de lati meka ti mo pa ni ope ri paso fi. Awo to ri paso ti Yesu no tun do se iyen koko koko ndo mi. Emi de mi ga de mi si o ga mi ni paso. Se o de le kon ru e mora. E ba pe mi la mo paso. Se ti da Yesu ti mo ko so pe paso to mi bi ati ti Yesu. Nínú tí wáyé ṣubú ya máa ń pèèyàn ní bàbá o. Ẹ mọ iye ọjọ́ orí ìpàṣọ o. Ẹ mọ ọjọ́ orí ìkọ́rẹ́sì ìbàṣọ. Èmi ò fọjọ́ kọjọ́ orí mi. Àwọn ìbọn ní 1974.
Number one, you need your diagnosis.
omo ba oja abasu ara beriri mo lori olohun ko late ara beriri mo lori olohun ko late abebi sito lo ko loja eku eni to ba fi tene ra lo we muri abeni to ba fi jimere to fi we na ki o to won fe oni to won fe ti e bo ba bo ko to lo Don't move. What if I won't face it? What Papa put on a solid as all and a solid solid as solid and a solid. If I should be a simple emotion. Oh, my God, Jago. I don't know. I put on back well before he eat him. Oh, them pepe to the alarm. Hey, a Pasuma, you have a little bit. Oh, my God, you got a man on your bongo. Come on, Jerry, not your bongo. Come on, Jerry, not your bongo. You want to wapula. Sala da,
Ọdún bọ́lá ṣẹlẹ̀ bá sọ́dá. Ọmọ kú á sì ní ọmọ ṣe dúdọ̀. Ọmọ ayọ́ tẹ̀rẹ̀ ọ̀rọ̀ sí. Àti sọ pé yóò lọ ní bẹ́bẹ̀ já Pasuma. Pati tí mo ń pa lọ gbà orí mi. Àṣírí mi kọ́ ní gbogbo ọjà alálọ Kánádà. A lọ sí Kánádà àtijọ́ ẹ o. Yéé sínú bá ṣe kú èmi ò dá. Ọmọ bá ọjà o. Lọ́dún tó yọ orí mi sí o. Ọ̀rọ̀ kan bá ṣe bí ọ̀rọ̀ lọ́jọ́ ọjọ́ kan. Àbúrò ń bẹ pa ẹ̀ torí ọ̀rọ̀ wọn. Orí tó bá ṣàṣìbọ̀ torí ọ̀rọ̀ wọn. Ó ní kó jọ kó forí ni wọn. Ẹgbẹ́ tí mo wí máa bọ̀ lókè. Ó pọ̀ lókè ló ń bínú. Tó bá lọ jẹ́ ìrìn ìrìn lọ́jọ́ gbọ́ngbọ́n. Tó bá lọ jẹ́.